Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv Oswobi. Oga patapata fun gbogbo awon osise civil defense awon ti won kolu Yinka Ayefele won ti gbegbese nla bayi o igbese ohun ko se leyin gbogbo rugbodiyan eyi to nwaye si a n gbo fikinfikin to ti di gbangba lasanta bayi eyi ti okan ninu awon osise civil defense ti o ti gba Ola Yinka Ayefele lese lenu nibi to ti fe ja o gba mo lowo ti Yinka Ayefele pe e ma je o lo o to fi mo o fi yo ibon o si yo ibon ti won kaba nibi to ti yo ibon yi ni oro ti ndi kalara sora lo pe on gbogbo awon ajo ohun ati gbogbo awon loga loga lati bi ti sele ohun ti sele ni ilu Ekiti iloro Ekiti ni sele ohun ni o ti sele leyin gba ti sele yi sele ti o nlo lori ayelujara olobo ti kan awon ti won je oga loga lenu ise ohun nibe ni won ti ranse si ilu Ekiti ipinle Ekiti lapapo pe irufe eni to se iru wa yi o ye ka fi sowo si ilu Abuja leyi ti yo fi gba idajo re labe ofin nitori wipe ajo ohun civil defense yi a o gbe kale lati fi ni ara ilu lara abi lati ma fi diboluya pelu ara ilu bi ko se lati daabo bo ara ilu latara be enikeni eyi to ba je se pe o lowo ninu iwa yi o ye ki a yo sita be lawon oga won pe awon fi mi funle lori gbogbo awon oro yi ati pe ase ti oga awon pa lati ilu Abuja yo di mumuse ni wara sise eyi leyi ni awon idi aba eyi ti o nsele lowo lowo eyi ti iroyin tun to wa lowo lasiko yi ti an gbo nipa isele eyi to sele si arakunrin ni okorin gbajugbaja okorin ni Yinka Ayefele eje ki a jo wo ka jo gbo ninu foran yi bi a ti se n gbo yi ki a si ma mo wipe in to sele si Yinka Ayefele ohun ni a n gbo yi a ni ka fi iroyin to yin leti ni ojopo ikanni ti a wa yi ki e le ba ma gbo bi o ti se n lo. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv Oswobi.